se yin ni iya Mary emi ni si o si o ah rara ma emi ni Folashade teacher Agunbagiro nile iwe won ah se n ba yin pe ni o se wole ni o rara ma eyin gangan ni mo fe ri ma emi be ni ma si o si o nko wa ti mo fe so fun so ohun to buru kan sele laarin Mr. Raji ati copper me... copper won bi no mo lo mommy copper mo lo Mary copper Folashade mo ni o mo lo mo lo de mo baun de mo ba mo lo ani o de mo baun ko mo lo